èyí tó ń sọ gọ́fànà ló ń ṣe gbá ọ̀rọ̀ tó ń sọ bọ́yàdé tó mú mọ́ra tí yóò sọ̀rọ̀ ó ti dá mi lójú gbogbo lọ́yà ló máa kọ́ bẹ́ẹ̀ ò bá mọ̀ bẹ́ẹ̀ bèrè o. Níkà mo ló ti rí máa yìí náà wọ́n kí ló lè John Dovia ó ní John Dovia ní àbá yìí sì no sabi dance ní Ìjẹ̀bú oníjó agídí níjẹ̀bú òjòrò níjẹ̀bú ṣe Ìjẹ̀bú is dancing. àkàkọ́mọdé pamilayo máa fagbá dáàdi. ẹ̀sùn mo máa jẹ. àfà yìí sì láti ṣàkírù láti síkírù láti yàrá ọ̀fà ìlú ẹ̀jẹ̀ náà sẹ̀yìn lọ́nà orí ètò give and take. ẹgbẹ̀rún mẹ́wàá. 10,000. Gbàjà kí ló ń kà báyìí Ìjẹ̀bú sọ kí ló ń kà báyìí. owó ni. 10,000 ló ń kà báyìí Ìjẹ̀bú. máa kàn fíìsì mi jáde kí máa ń káwò wa. owó èsì dáìmù wa. ẹ tó fẹ́ ka 1 million gan pariwo tó bá kí ló wá dé. 10,000 ó yá ẹ kì í dédé àwọn ará àdúgbò wọn kẹsàn-án wọn fọ wọn wà ní Agídígbò ẹ kí wọn ẹ kì í dédé àwọn ará àdúgbò wọn. ó kí gbogbo ará ẹ sún mọ́ máikrófóònù kẹ́kí wọn. bẹ̀rẹ̀ láti Lálùpọ̀n èjì òkú ẹ̀yin o ilé ìgbọ́n títí tó fi wá dé yànnà. ẹ sọ̀rọ̀ wọn fọ wọn tí wà ní Agídígbò fọ wọn wá gbà owó. mo wà ní àdúgbò báyìí mo sì wà lágídígbò Agídígbò àdúgbò wa náà rèé. ok fọwọ́n wá gba owó. ẹ mọ wá gba owó tí wọ́n fún ní ẹgbẹ̀rún márùn-ún. ẹgbẹ̀rún márùn-ún. ẹ sọ ní kẹ́kọ̀ọ́ ọmọ kó ní ẹ̀rọ pọ̀ ẹgbẹ̀rún mẹ́wàá. ẹgbà kẹ́ka o ṣe ti gbọ́. bá àti ẹ̀ka àwọn ọ̀gá mi ò lè sàkún ò lè sàkún sí. Ìjẹ̀bú ti yọ owó ẹ̀ka mi ní. ẹ wo owó tí ń bẹ̀ ná lọ́la